Olúwa gbé orí ìtẹ́ pàṣẹ ńlá sáyé mi kó lè gba ìyanu rẹ. Olúwa gbé orí ìtẹ́ pàṣẹ ìrọ̀rùn o sáṣálẹ̀ ayé mi kó lè sùn rere. Aláṣẹ láyé lọ́run bàbá mi, Olúwa gbé orí ìtẹ́ pàṣẹ ìdùnnú lọ́dún yìí. Olúwa gbé orí ìtẹ́ pàṣẹ ńlá. Ọ̀run sọ̀rọ̀ ńlá, gbẹ́nu ọ̀run sọ̀rọ̀ ńlá. Bàbá mi sọ̀rọ̀ agbára lórí ìtẹ́. Ìjìnlẹ̀ náà. Olódùmarè. Aláṣẹ láyé lọ́run bàbá mi. Bàbá mi. Hallelujah, hallelujah. Olúwa ṣe ẹ̀mẹ́nu àwọn olí òní forúkọ yín. Hallelujah. Aláṣẹ láyé, aláṣẹ lọ́run. Ọba tó dáhùn gbogbo pẹ̀lú ìrọ̀rùn láyé. Tó dáhùn gbogbo pẹ̀lú àṣẹ. A rí pé ọmọkùnrin kan wọnú ìjọ ìwá. Bàbá mi pàṣẹ ńlá, káwọn yóò ní ọ ní ayé. Àwọn arọ kí ni ìtumọ̀ ilé? Bàbá mi sọ fún mi wípé ẹ̀mí àkísà tó ń gba ayé rẹ̀. Wípé babaláwo kan ló ṣẹ̀. Wípé babaláwo kan ló ṣẹ̀ tó gbẹ̀gùn yẹn lé lórí. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ fi jẹ́ kó yé mi ọbí ìwá. Ìṣẹ́gun rẹ̀ ló sì dájú. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká sọ fún ọ. Níbikíbi tí alákùnrin yẹn wà olú ẹ̀ ìwà kọ̀ọ̀kan. Ẹ sọ́ di àdúrà. Mọ̀ ayé Jésù Olúwa wa ẹ sọ di àdúrà. Ọlọ́run Ọládẹ́jọ ṣe o. Mo bá ṣáà ti ń kọrin ìjọ jẹ́ báyìí ṣe ni mo ń dùn. Olúwa ṣe o. Ọ̀pá mi lẹ́yìn ayọ̀ Olúwa ṣe Jésù ṣe o ṣe. Ẹ̀gbọ́n. Kí ló ṣe ń ná? Ẹ dúró. Ẹ̀gbọ́n ẹ wá. Mo ti ní yín tẹ́ ẹ ti ń rìn láti ìgbà tí mo ti ń kọrin ìjọ jẹ́. Mo ti ní yín tẹ́ ẹ ti ń rìn bọ̀ láti ilẹ̀ fẹ́ kíkọ́ pẹ̀ yín ni. Ẹ̀gbọ́n àtìgbà tẹ́ tí ń bọ́ lọ́kùnrin yẹn lọkùnrin mi ti sọ pé ìpè mí. Kí wàá lè pè mí síbẹ̀ ṣé kí wàá bá yín sọ̀kò ní àwọn ọba kì í ṣe bẹ́ẹ̀ yẹn mo kò fẹ́ kájọ dé ìjọ ìjẹun torí bí mo ṣe rí yín yìí ẹ̀mí á sọ mí ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé nǹkan kan ń bá yín jà lágbára yìí. kí ni bá yín jà àbí wo ni mo sì dúró fún látàrọ ẹ̀jẹ̀ pẹ̀lú. jọlí jẹ́mu wò. Ọlọ́run yìí jẹ́mu kú iṣẹ́ ẹ wá kí tó ní mo dẹ̀ fi ẹ wò. ẹ wá sẹ́ẹ̀ ẹ jáde òde ìjọ ní jẹ́mu Ọlọ́run ní jẹ́mu kì í ṣe bẹ́ẹ̀ bíkà bẹ́ẹ̀ ṣe máa ń sọ Ọlọ́run kẹ́hìndé Ọládẹ́jọ ṣe mi mọ́ bí mo ṣe ṣe Ọlọ́run jẹ́mu wo ẹ bá jẹ́ máa bá jẹ́mu lẹ́mọ́ pé mo ẹ wù ẹ bá tó pè mí máa fún ilé pé. Kóhùn fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ àfikún ṣé mo sọ pé lẹ́sẹ̀ ni mí ni ẹ mọ̀ tó kò tẹ̀lé. jalo ẹ ti rí ìjọ tí a ń sọ kí ni ìjọ náà ni ìjọ wo lẹ pẹ́lẹ̀ gbogbo ẹ̀ èmi ò ló dájú ní fún gan o mi ò ló dájú ní láti máa lọ. tí wọ́n Ọlọ́run bàbá wa Kẹ́hìndé Ọládẹ́jọ yìí ó ṣiṣẹ́ ìyanu Ọlọ́run yìí dà. ẹ má ti gbọ́ kí tó ṣe ẹ má ti gbọ́ ni. ìjọba kẹ́ fún wa lówó a tún máa yẹ oríkọ ni o bí ẹ ṣe ń bọ̀ lọ́kàn yẹn ẹ̀mí Ọlọ́run sọ fún mi tó tó bá yín fún alágbó ara. kí ni bá mi fún alágbó ara. iṣẹ́ èèyàn. lójú o nítorí pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń jiyàn látàwọ̀ pé tẹ bá dọ́jọ́ pásítọ̀ mi Ọlọ́run àtúntò ayé yín kọ sí i. ó dà lọ́dọ̀ pásítọ̀. ẹ jẹ́ ká lọ tí n bá wá iṣẹ́ ìyanu láyé mi. iṣẹ́ àjálọ kẹ́ wá Ọlọ́run bàbá wa Kẹ́hìndé Ọládẹ́jọ ọ̀nà bẹ̀rẹ̀ lè. Ọba tó dá ìkó lọ sí òní padà tó wá dá ẹja lọ ó dá ìkó lọ́jọ́ kù padà lọ́jọ́ sí. gbogbo ìṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀ àti ìyá ayé. Amen. Ó dà kí wàá kúnlé nìyẹn. ṣé wọ́n wo iṣẹ́ ìyàlọ́ náà iṣẹ́ àlùfẹ́ Ẹ máa kàn bẹ́ẹ̀. ọ̀bẹ iṣẹ́ ìyàlọ́ alẹ́ ìyá yín á kú lè rí bẹ́ẹ̀ ìyá yín á kú lè rí bẹ́ẹ̀ ẹ máa
dáàdi bí mo ṣe ń lọ ibi ọ̀rọ̀ tí wọ́n mú mo ṣe máa ń kọyọ ọlọ́run mi jẹ bó ṣe máa ń ṣe ọlọ́run bàbá wa kéde ọláyé rẹ bó ṣe máa ń ṣe ẹ̀rọ tó ti ṣe ní ẹ̀mí ọlọ́run wá sọ fún mi bí mo ṣe ń lọ pé nǹkan bá yé bọ̀dá ìfira. níwájú náà ṣe ni kí lẹ́nu ṣe bèrè pé níbo lẹ ti rí o bí a ti ń gbàdúrà mi bí lọ́wọ́ àbẹ́yàn ọmọ wòlíì níwájú náà tẹ̀lé ọlọ́run ti fi hàn mí wípé alákùnrin kan máa débí ṣùgbọ́n mi ò mọ̀ bó ṣe máa débí ṣùgbọ́n mo wá gbàdúrà ní ibikíbi tó ọlọ́run ṣàwárà ṣẹ́yìn áńgẹ́lì tó wọ́n fẹ́ lò. dáàdi sàbẹ́jọ́ wọ ìwọ́n lágídí o ó ní ìdí àdúrà gidigidigidi bẹ́ẹ̀ ni wọ́n wọ̀. bọ́dà mi sàn ẹ̀yin wọn ka yé. bọ́dà mi sàn mo rí wípé agbẹ́mi àkísà wọ̀nyí èmi àkísà ni mò ń wò lọ́rùn yìí. àkísà wo tẹ́ ẹ̀rọ ẹ̀rọ tó wù yìí ọ́ à tẹ́ rí bàbá mi bàbá tó bí bàbá mi tó bí bàbá mi òun ló fún mi. ayé ìyá ń tẹ̀ ní ó dì ìyá ń tẹ̀. èmi náà gbàdúrà fún mi ṣé ẹ gbọ́ mi. kí ẹ sà. lójú ti yín ìdí ni pé nǹkan tá a ti fi pinnu ogun ayé wí ló ṣe dàbí aṣọ gidi lójú yín ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fáàtì fún yín ogun tó ń jà yín ẹ jẹ́ n kà fún yín bẹ́ẹ̀ kẹ́ ẹ lè mọ̀ bóyá òótọ́ ni mo sọ àbí kí n ṣe òótọ́ tẹ bá ń ṣiṣẹ́ á dà àmúbọ́ ní gbogbo nǹkan tó bá ń ṣe. táyì bẹ́ẹ̀ sà ẹ̀dá bẹ́ẹ̀ ni ẹ̀dá mi nìkan. tẹ bá ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni pé yàn ṣiṣẹ́ ó ń ṣiṣẹ́ bígbà pé yàn ṣiṣẹ́ yìí lákòójọ iṣẹ́ ẹ máa rò bígbà pé ẹ ṣiṣẹ́ ẹ ṣe kọ́kọ́ dẹ̀ ń ṣiṣẹ́ ọkùnrin dẹ̀ níyìn. bẹ́ẹ̀ni. ha òṣì ọlọ́run òṣì bàbá thank you Jesus òṣì ọlọ́run òṣì Jésù òṣì ẹ̀mí mímọ́ akànwó ọmọ ajagun bíi ẹrú ọmọ ajá ń lé kòkò. pásítọ̀ báwo lè ṣe mú kọ mi àtòkọ bàbá mi. ọlọ́run ti fi hàn ṣáájú kẹ́ tó débi bí ṣùgbọ́n ǹjẹ́ yìí nígbàgbọ́ pé bẹ́ẹ̀ ṣe débi bí ogun ayé ti ṣẹ́. mo ní gbàgbọ́. ṣe nígbàgbọ́ ó dá yín lójú torí téèyàn bá wá síwájú ọlọ́run téèyàn bá ṣe ìméjì wá béèyàn bá ṣe wá láṣẹ ṣe kí ni láṣẹ fún ọ ṣùgbọ́n tó bá ní ọ̀pọ̀ kan níwájú ọlọ́run ó dá mi lójú pé báwọn bàbá mi wá lè lọ ṣe máa ń ṣe ds ìṣòro 14 days ṣáṣe lọ báwo ló ṣe rí. ọlọ́run ìsà mo dẹ̀ mọ̀ báwọn áńgẹ́lì tó ṣiṣẹ́ ń gbà ní tí ìlú ọdún ọlọ́run tún lè sà. ọlọ́run aládẹ́jọ́ ṣe dá mi lójú ọlọ́run bàbá mi ṣe dá mi lójú ṣùgbọ́n tẹ́yìn bá nígbàgbọ́ dẹ́rù ọkọ̀ kan ó dá mi lójú pé ìṣẹ́gun yẹn á dájú. ẹ jẹ́ ká gbàdúrà ẹ̀yin ọmọ ìjọsẹ́ ti ṣe tán ẹ jẹ́ ká gbàdúrà fún ẹni nítorí kan tí mo rí wájú wọn ò dáa a ti gbé ẹ̀gbọ́n ayérayé sí wọn a ti gbé ní aṣọ àkísà wọn ó dá mi lójú pé wàá bà mí lórí ìkọjá láàrin wa nígbà ẹ jẹ́ ká gbàdúrà gbogbo aṣọ. àwo tí mo mọ̀ ni mo ṣe o àwo tí mo mọ̀ ni mo ṣe àwo tí mo mọ̀ ni mo ṣe o àwo tí mo mọ̀ ni mo ṣe yà mi ò sáwó ọ̀dàlẹ̀ mi ò sáwó èké àwo tí mo mọ̀ ni mo ṣe ẹ̀sùn ojúmọ́ tó mọ́ mi lónìí ojúmọ́ rẹ ni o ojúmọ́ rẹ ni kó jẹ́ o mo èkì ni kó jẹ́ o. yẹ́sẹ̀ kí ló dé mo ṣe wọ̀ ìwé àpẹ burúkú wòye nínú ìlú náà ojúmọ́júmọ́ afẹ́fẹ́ ayé ìjọ̀hún èyí ṣe dandan kí ló ṣẹlẹ̀ mo fẹ́ mọ̀ kí ni ojúmọ́júmọ́ tó o bá sọ̀rọ̀ ẹni tí ó sọ̀rọ̀ ń bẹ jọ̀dún ya dídí tí wọ́n yóò bá gbúgbúrú àkókò náà ẹni kò ní tí kó bá gbúgbúrú àwọn kó bá gbúgbúrú dídí tí wọ́n yóò méjì gbọ́ ọ̀lọ́wọ́ àkàrà ẹni kò ní tí kó méjì gbọ́ ọ̀lọ́wọ́ àkàrà kó pàkàrà kò ní tí kó bá sẹ́kẹ̀ rẹ̀ lẹ́sẹ̀ jídá kó pẹ́ jídá
èmi ti jí sẹ́kẹ̀sẹ̀kẹ̀ ẹ̀kọ́ kò gbúdọ̀ sẹ́bí akẹ́kọ̀ọ́ lásán ọ̀tẹ̀wọ̀ ọ̀yọ́ pamẹ́lẹ̀ ọ̀tẹ̀wọ̀ ọ̀yọ́ pamẹ́lẹ̀ olóńgbò abáláwọ̀ jẹ́jẹ́ ilé tó lọ fọlọ́mọ àwọn gbowó náà ọba tó dá àwọn akókò ẹgbẹ́ ìgbóyò mi àwọn ọjà dúdú pa kí ọjà rẹ̀ àwọn ọgbẹ́ ìgbóyò ká igi ọdún o bàbá mi pàṣẹ ńlá kí ló ṣẹlẹ̀ lọ́nà tó mú kájú wípé ẹsẹ̀ kí ló dé. ojú owó káyé ṣùgbọ́n àwọn àlùfáà kan mọ̀ ní pásítọ̀ àwọn náà fẹ́ tí àdúrà máa jagun bí ewu kalẹ̀ nínú ìdè tí kò fi sí. ewọ igi ọdún. àní nínú ọdún yìí ká tó wẹ̀ ká tó dẹ́wù rẹ̀ wò. àdìo ẹni kẹ́mi dé ta ló fẹ́ tu ikú pàpà tó pàjọ ìjọba ẹjẹ sọnù èmi ò gbọ́dọ̀ gbà láàtàkùn abẹ́yíwọ́ ewé ẹ̀nì kó dìbò lè tó bọ̀ èmi àwọn kẹta bí yán èmi mọ ìwé kòkò dúdú lẹ́ẹ̀bá burúkú tí gbẹ́dọ̀ ọlọ́jà rẹ̀ mú mi èmi ò jí kùtùkùtù gbé pé sí ikú làlújá ó jẹ òjẹ̀jẹ̀ gbogbo lẹ̀ kílẹ̀ ikú náà pààyè mọ́yẹ̀ igi ọdún ó káyè ó ṣeun abiyamọ òdìgbẹ́ ọkọ mẹ́kọ́ pàtàkì wéré ó ṣeun igi ọdún wọ́n dá mi òbí hàn mọ́yẹ̀ òun lóun pásítọ̀ kó pani èmi ní túlù yìí ìwé bẹ́ẹ̀ nínú ìlú náà ó ti dàbà. ṣé olúwa wa ẹ jẹ́ àgbàdo ẹ jẹ́ ká sọ ọlọ́run ẹ kájú àdìtú ọ̀run o ó yẹ tó ẹ̀ nílẹ̀ nílẹ̀ ó yẹ tó jẹ́ àdúrà. Ìgbà mi padà bàbá dáńtà olùdíwọ́ lẹ́bi lọ́dún yìí jẹ́ kí n rọ̀nà lọ jẹ́ kó gbó omi kó búyọ ọlọ́run sí ìwọ ẹ̀yin ò gbógun lè wíwẹ́ tálẹ́ gbógun lọ lẹ́mi ò gbọ́dọ̀ gbọ́dọ̀ àti àpàmì ìwé ìwé ẹni kò dìbò lè sọ́bọ̀ èmi ní pàyínlọ́mọ̀ kan ìwọ ẹni kémi dé òun máa tábíọ́ àwọn tábíọ́ àwọn tó wẹ̀ ní àwọn tó òun ló sọ wípé òun ló sọ tó láti tú arákùnrin yẹn sílẹ̀ táwa ní ìgbà tí ọmọ tó ń sàtọ̀ lọ́rùn wá ìjẹ́ kí ló wá ṣe tó ọlọ́run ní fi gbà wá. irọ́ ni ọlọ́run ló wá gbà sílẹ̀ èmi mọ ní wá wọ́n ní àbí kí náà ti gbé ọ ta ló jẹ́ gangan náà àwọn tá bàbá rẹ àwọn tá ló tọ̀ lódùn fa èmi rẹ̀ àwọn tá fi sẹ́yìn sẹ́yìn àwọn òjíṣẹ́ ọlọ́run tá a mọ̀ bí wọ́n ti yìí ọmọ àkọ́kọ́ wá sọ́dọ̀ àwa wá júbà lọ́dọ̀ àwa kó tó di pọ́pá ní ìránṣẹ́ ìwọ gbaṣẹ́ ìránṣẹ́ tí wọ́n bá mẹ́ka ìwọ ìwọ àti tání. ìdí ni wípé wọn mọ nǹkan tí wọ́n gbà ìdí ni wípé nǹkan tèmi gbà sì dá mi lójú ìdí ni pé mo mọ nǹkan tọ́lọ́run jẹ́ mo sì mọ nǹkan tọ́lọ́run bíbélì jẹ́ gbọ́ nítorí pé akọ́ nínú ọ̀run mọ́ pé àyà yóò pa àwọn àlejò wọ́n sì fi bẹ̀rù bójú sájáde kúrò nǹkan lọ́tàn táwa ni ìwọ tó ń ya ní ọkùnrin yẹn lára. èmi mọ ní èmi ò dẹ́gbọ́dẹ́gbọ́ òde bìjà mẹ́kọ èmi ò jí kùtùkùtù gbẹ́pọ́ sí kúlà lùjá èmi kú láti parí lọ́jọ́ èmi ẹ̀wù jẹ̀jẹ̀ gbogbo lẹ́kílẹ̀ mi ní ìjà gbogbo yíwun ìkan tó gbé dání yìí ìkan wú dání yìí pẹ̀lú ọ̀tọ̀ ìkan tí bẹ́ẹ̀ láwọ̀ rẹ̀ yìí àgbẹ̀ ayé ní bẹ́ẹ̀ mú òkúta lẹ̀ kó sọ́ọ̀dì àkàrà mo fẹ́ kó pitọ́ wẹ̀ kó mú òkúta lẹ̀ kó sọ́ọ̀dì àkàrà. ìdí ni wípé a ti kọ́ nínú ìwé mímọ́ wípé ìwọ má ṣe dán olú ọlọ́run rẹ wò. àlọ́ olóògùn ìwọ ló fẹ́ túyàn kalẹ̀ ibi kẹ́ni kéèyàn bá dé kò sí bá bálágún ẹni kó lè tú gbá mi wọ́n lè gẹ́gẹ́ rẹ̀ o ti rí mi lọ jẹ́jẹ́ kọ́kọ́ lè tẹ̀yẹ́ ọlọ́lọ́ kí tó bá bọ̀ fàájì yẹ ojúmọ́júmọ́ ẹ mú de. ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ láíláí
ètekéte kò lè dúró. ojúmọ́júmọ́. ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ni ó forí ara rẹ̀. ẹ̀yin náà lè máa forí gbé ẹ̀yin náà torí Olúwa lèmi bá dúró. ẹ dúró kójúmọ́júmọ́ bá ṣiṣẹ́ òyì kì í rárá òun náà ṣiṣẹ́ mú dé. alákùnrin sẹ́ǹ lóògùn mọ́nà rẹ̀ o. èmi kankan lóògùn. alákùnrin tó gbọ́ mi ǹjẹ́ tó bá lè ronú pín wàdà ní gbogbo nǹkan tó dì sí á má bẹ́tà. pẹ́pẹ́ náà pẹ́pẹ́ náà. ìdí ni pé níwájú Ọlọ́run òfo ni gbogbo eléyìí jẹ́ níwájú Ọlọ́run. òfo ta ló ń jẹ́ òfo. mo kàn gbá ibi kátà wa kiri ẹ̀ bá ṣe agúdọ̀ sẹ́ni bẹ́ẹ̀ ni wọ́n ìwọ odọ́là kọ̀ọ̀kan wò kò ṣiṣẹ́ ìjọ yẹ kó mọ̀ págbára Ọlọ́run wà láàyè síbẹ̀ ojú ẹlẹ́kejì wò kò ṣiṣẹ́ ìjọ yẹ kó mọ̀ págbára Ọlọ́run wà síbẹ̀. kẹ́lẹ́kejì ò bá ṣiṣẹ́ ẹlẹ́kẹta ó ṣiṣẹ́ ẹlẹ́kẹta ó ṣiṣẹ́ nígbà èèyàn kan mọ́ kọ́ pa láàyè tẹ̀ ṣùgbọ́n nísìnyí gbogbo yín ní pàkàpọ̀ kó ń pàkàpọ̀ ìwà sọ nídà náà o wà wà onídà o. àjàmbá mímọ́ sọ̀kalẹ̀ wá o ẹ̀mí mímọ́ ilẹ̀ kọ̀ owó mo bẹ́yẹ sí ìfáwọn yìí méjèèjì ni mo fẹ́ àwọn onílẹ̀ ìgbà ìmáwọ̀ lójú tí mo jọ bá gbúgbúrú àwọn oúnjẹ ẹnì kò ní jí kó bá gbúgbúrú àwọn pẹ́pẹ́rẹ́ gbúgbúrú yìí tí mo jọ méjì bọ̀ lọ́wọ́ àkàlà ẹnì kò ní jí kó méjì bọ̀ lọ́wọ́ àkàlà ó pàkàlà yìí tí mo jọ bá sẹ́kẹ̀sẹ̀kẹ̀ lẹ́sẹ̀ yìí dẹ̀rẹ́ ẹnì kò ní jí wọ́n sẹ́kẹ̀sẹ̀kẹ̀ lẹ́sẹ̀ yìí dẹ̀rẹ́ tó ikú náà ẹ̀mí ọ̀run wá o bá wa pé o wá dàbí lọ́wọ́ sí o wá lójú ọ̀tá ìkólọ mi ló jẹ́ kọ́tà máa yọ̀ mí láyé Olúwa mú ayọ̀ mi wá fún mi. Ọlọ́run nínú ọ̀run sọ̀rọ̀ ìtura. Olúwa sọ̀rọ̀. Ọlọ́run nínú ọ̀run sọ̀rọ̀. Ọba pálá tó solé ayé rú. Ọlọ́run nínú ọ̀run sọ̀rọ̀. Ìrìkìtì àdìpọ̀jọ́ ìkúdà. Ọlọ́run nínú ọ̀run sọ̀rọ̀. Ṣoṣo orí abẹ́rẹ́ kò sí gbámú. Àkókò tí mo ń retí náà rè. Àkókò náà rè Àkókò tí mo ń retí ẹnu Ọlọ́run. láìmọye ìfaradà. Ọlọ́run Ìṣòro agbára Ọlọ́run. Olóore mi ràn án lọ́wọ́. Ọlọ́run ní ìfẹ́ mi fún iṣẹ́ o. Ọlọ́run ní ìfẹ́ mi fún iṣẹ́ o. Àrẹ̀mọ̀lẹ́kùn Ọlọ́run wá fún mi ṣe. Ọba tó rí mi ní òòrùn tó daṣọ bò mí. Àtìlẹ́yìn ọ̀la àgbẹ̀jẹ̀ ọkùn iṣẹ́ ìyá rẹ̀. Ọlọ́run ní ìfẹ́ mi fún iṣẹ́ o. Fún iṣẹ́ o. Ọlọ́run ní
ọ̀nà mi ò ọ̀nà mi láti rí nínú ìdí. Ṣé wàá rí wípé bàbá àtẹ̀kọ́jú lè òfò níwájú Ọlọ́run? Bàbá. Ǹjẹ́ wàá rí ẹ̀kọ́ gbogbo ọmọ tẹ kẹ́fẹ́ lè tẹ láwọn bàbá yín tó gbélé lọ ìjẹ́ nípò òfò ní báyìí? Kò wá dákẹ́ tẹ̀lé Jésù káyé yín lè yí padà. Ǹjẹ́ ṣe tán? Ǹjẹ́ lè bọ́ gbogbo àjàgà tẹ kó sẹ́wọ̀n yìí? Bàbá o, àtẹ̀ kọ́kọ́ ni mí ná, ẹjẹ́ kára mi ní mi kọ́kọ́ wẹ̀. Tẹ́ bá ti bọ́, ǹjẹ́ ìgbàgbọ́ pé Olúwa gbé orí ìtẹ́ pàṣẹ ńlá sáyé mi kó lè gba ìyanu rẹ. Olúwa gbé orí ìtẹ́ pàṣẹ ìrọ̀rùn o sáṣẹ́lẹ̀ ayé mi kó lè sùn rere. agbára bẹ inú ẹ̀jẹ̀ agbára bẹ inú ẹ̀jẹ̀ agbára bẹ inú ẹ̀jẹ̀ ìwòsàn nínú ẹ̀jẹ̀ Jésù ìyájẹ́ nínú ẹ̀jẹ̀. And ye shall know the truth, and the truth shall make you free. Ẹ bá mi ka Yorùbá ẹ̀ fún mi. Bíbélì náà sì wí pé ẹ̀yin yóò mọ òtítọ́ ọ̀nì, òtítọ́ ọ̀nì yóò sì sọ yín di òmìnira. Ǹjẹ́ ẹ̀yin ti wá mọ òtítọ́ yẹn báyìí? Mo ti mọ̀ ọ́. Hallelujah. Gbogbo alákùnrin alábìnrin tó ń gbọ́ mi. Ǹjẹ́ tó gbàgbọ́ pé tó bá súnmọ́ Jésù, ìtàn ayé rẹ ó lè yí padà sí rere. Gbogbo tó ń dojúkọ bí ìṣòro ǹjẹ́ o mọ̀ pé ó kéré níwájú Ọlọ́run láti gbà ẹ́ lágbàtọ́. Èmi á fẹ́ jẹ́ kó mọ Ọlọ́run ní òtítọ́ àti òdodo. Mo fẹ́ jẹ́ kó súnmọ́ Ọlọ́run. Gbogbo ń pè ń gbé òrìṣà ẹbọ gbogbo ẹ̀yẹ iye ò jẹ́ kankan níwájú Ọlọ́run. Ọlọ́run gangan ní òtítọ́, òun ní ọ̀nà òtítọ́ àti ìyè fẹ́ni tí ó bá gbàgbọ́. Mo wá gbà ládùúrà gbogbo ìwọ́tọ̀ ìjẹ́yàn Ọlọ́run ní ayé yìí tí ẹ fi kọ́ bọ̀kan tẹ́ ń tẹ́ Ọlọ́run gbogbo nǹkan tẹ́ bá ń béèrè yóò máa wá sí ìmúṣẹ ní. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọmọ súnmọ́ bàbá rẹ̀, bàbá èyí náà súnmọ́ ọmọ yín. Ọlọ́run nínú ọ̀run sọ̀rọ̀ ìtura. Ọlọ́run nínú ọ̀run sọ̀rọ̀.